kẹ́yìn ìyá mi o. Ẹ káàsán. Ẹ kú ijọ́ mẹ́ta. Àjẹkù àfọmọ ènìyàn ṣe. Orúkọ tèmi ni Omidan Ìyábọ̀dé. Ayàwòrán wa Comrade Omeyo lórúkọ wọn jẹ́. Àti ìyá mi yìí tàjọ wá. Ìyábọ̀dé làwọn náà ń jẹ́ bákan náà. A rán wa wá àwọn obìnrin láti wá bá obìnrin sọ̀rọ̀ láti Yorùbá nation. Yorùbá nation. No going back. Yorùbá nation. No going back. Orílẹ̀-èdè Yorùbá. Ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá. Ní kíákíá. Ọjọ́ ìyá mi, ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, a respect orílẹ̀-èdè wa púpọ̀. A kọ́kọ́ ka orin tá ń pè ní anthem Yorùbá nation. Mo mọ̀ pé yín ò lè tí ì mọ̀. Báwa tá a mọ̀, à á kọ́. Ẹ ṣáà dúró gẹ́gẹ́ bí ọmọ ológun orílẹ̀-èdè. 1, 2, 3. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Ìgbòho ṣà iṣẹ́ ń tẹ̀síwájú. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí o. Mo kẹ́yìn ìyá mi o. Ṣé dáadáa la bá gbogbo wa? Ní dààmú lágbára Ọlọ́run. Ojú òní tì wá o. Orílẹ̀-èdè Yorùbá tí ń ṣe Yorùbá nation wa gbogbo ara máa péjú gbà á. Wọn ò ní ṣe lẹ́yìn kọ̀ọ̀kan nínú wa. A rán wọn wá orúkọ tiwa. A dúró gẹ́gẹ́ bí obìnrin tuntun Ajijangara. A fẹ́ jìjàngbara fún orílẹ̀-èdè wa. A dẹ̀ fẹ́ dúró dáadáa fún ìlọsíwájú àwọn ọmọ wa tí ń bọ̀. Ǹjẹ́ ó dáa kó jẹ́ pé ìyà táwọn bàbá wa ti jẹ láti ìgbà táwọn olóṣèlú ti wà ń bẹ̀? Ǹjẹ́ ó dáa kí àwọn ọmọ wa tó túbọ̀ kan tún jẹ̀yà yìí? Ṣó dáa bẹ́ẹ̀? Àwọn ọmọ tẹ́ ń wò ẹlẹ́wà lẹ́nu iṣẹ́ látàárọ̀ yìí tẹ́ ń rán níwèé, ó tẹ̀ wá sọ pé kò tiẹ̀ síléèwé ń bí. Bọ́ọ̀ tiẹ̀ wá síléèwé ń bí pé ìléwé wa ń gbòòrò. Tẹ́ ń lówó rí wọn tó kàwé. Ló wá kàwé yẹn tó kọ́ máa rí iṣẹ́. Ǹjẹ́ ó dáa bẹ́ẹ̀? Ṣé ìjọba Nàìjíríà tá à ń tẹ̀lé yìí jẹ́ ìjọba tó fi wá lọ́kàn balẹ̀ ni? Òun ló fi jẹ́ pé àwọn obìnrin Ọlọ́run máa ń gbà fún wa púpọ̀ jù. Ọlọ́run lè jẹ́ ẹni tó yẹ pé ó tètè máa ń béèrè tó máa ń rí gbà lọ́wọ́ Ọlọ́run. Torí Ọlọ́run pọ́n obìnrin lé púpọ̀ jù. Ní pé tá a bá jọ sowọ́pọ̀ ní ìdánilójú pé tá a bá sowọ́ papọ̀. Tá a bá jọ ní ká ṣiṣẹ́ yìí papọ̀, a máa tètè débi tá à ń lọ. Ẹ̀yin ìyá mi, ṣé tá a bá ní ká sowọ́ papọ̀ àwọn obìnrin láti lo ìjìjàngbara yìí, ẹ wo gbogbo yìí, ẹ wò ní bó ṣe rí àtàná láti dé o, àtàn látòkè délẹ̀. Ó gbọ́ ọ̀nà yín kò sí túmọ̀ mẹ́. Ó tún wá ní iléèwé kan primary school nìkan lẹ́ níbí, kò sí secondary school. Ṣé yìí la fẹ́ máa bá lọ? Ṣó dáa bẹ́ẹ̀ ni? Ṣó tẹ́ yín lọ́rùn? Ṣó dá yín lọ́rùn? Ṣó tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀? Tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀wọ́ gbogbo ẹ wò polo lọ yìí.
tí wáyà wà lórí ẹ̀ kò sí nọ́mbí.